Baba Tite Bawa Shente, Baba Tite Bawa Shente, Lati Gwungwe Beadura Wow, Baba Tite Bawa Shente, Oh, Ati Desi Waju Re Leni, Ati Desi Waju Re Leni, Awa O Shishe Ninu, Ninu Gwagwan Re, Ninu Le Re Re, Udua Kwa Lawa Shishe, Kwa Lawa Shishe, Kwa Lawa Shishe, Ah, Eh, Ana Hai Uluwa, Ana ni mo ti en lo ngba ta se ton ni program ana mo lo mori sister Felicia ti ogbene kan to run omo egbe ogiri o run omo egbe fence o ran pe won jara won sasu se wa ara won egbe fence ni ta gbangba ni ta gbangba fan jara won ni fence oluwa me ni to ba yen ko sele mo ba yen ko sele mo ba yen ko sele mo ninu se toni ma yen ko sele ba yen ko sele gbogbo awon egbe fence yen oluwa ina re ba wa ti na re se gbegbe won da ina re se gbe fence church wa yen ah gbogbo ni ke to ba fi wa la awon egbe fence oluwa ba wa bo foju ni won bo foju lu won bo foju lu won Bukan dulu, beberapa kita mati ni. Ah, dulu aku berikan tu apa batik kiri dia meji, tu apa batik kiri dia meji. Dulu apa bawa fi, iba hati kabel jue. Cikabel jue. Melarua, alabania, melarua. Ah, Oluwa fun alowo sise, fun alowo sise. Gbogun mi. Ah, baba mi rogo jigo. Bawo ni. Era sa. E ko. Yes sir. Ah, e wo e ku ise takun takun lorile ede wa. E ku ise kabo. Yes sir. E se to fi fi adura jagun. Ah, e wo inu mi gbe wo. Asa be ate biyo lati ise ise gidi leni. Ape ke rin laarin wa sir. O da na. Igba wo lojo ibi re. Ojo bi mi. Ah, eh, bede. Ah. July 13 ni sa. July 13. Ninu osu yi. Beni. O da na ki lo fe ki n se fun o. Ewe mo fe ke gbadura fun mi ki ke duro mi lagbara ninu Christi. Ti o to fe niyan. Beni sa. Gbogun mi. Ipa aye o ni ka o. Ami sa. Gbogbo rere to tin reti lojo to ti pe yo te o lowo. Ami. Gbogbo ogun eke sise ninu aye re yo baje loni. Jesus. Ami. Ani ka sa ma seke, ogun ka ma seke ninu aye gbogun mi yo baje loni. Me. Adura la ma ni ko gba, eke la ma se kiri le. Apa lapa ese lese asiri alasiri ati ma tun yen sita anu n gbadura. It's okay. Vamos.